Mo sure pé gbogbo wa la mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin Alhaji Oriyomi Hamzat àti Funny Thinker àti àwọn kan tí wọ́n ń claim wípé ńṣe ni Alhaji Oriyomi Hamzat lọ ṣe meeting abẹ́lé pẹ̀lú Sheikh Gumi. Ọ̀rọ̀ ń ṣe lọ fáfáfá. Alhaji Oriyomi Hamzat wá ti jáde láti wá reply nísìnyí wípé àìṣe pé àwọn ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ o, àwọn ọmọ bó ṣe ń lọ o, àwọn kan decide láti keep short, láti má sọ̀rọ̀ láti join, but then wọ́n send the strong warning gidi gan wípé tọ́rọ̀ ìbá tún ń lọ fáfá báyìí yóò dọ̀rọ̀ tìjọba o, yóò dọ̀rọ̀ wípé a fi ọlọ́pàá gbéra wa, yóò dọ̀rọ̀ wípé get your facts right, because that's what even they turn label the video, get your facts right. Kó tó máa sọ̀rọ̀ wò ṣọ́ra rẹ o. Ẹ jẹ́ àṣẹ ọ̀kan lọ gbọ́ nǹkan tí Funny Thinker sọ náà. Ẹ jẹ́ ọ̀kan lọ gbọ́ nǹkan tí Funny Thinker sọ. Àwọn míì náà ń sọ̀rọ̀ ń pẹ́ o, wọ́n ṣe ìkìlọ̀ fáwọn yòókù náà. Ẹ jẹ́ ọ̀kan gbọ́ nǹkan tí Funny Thinker sọ náà ká tó wá gbọ́rọ̀ tí Alhaji Oriyomi Hamzat sọ. Láti bí ìgbà pípẹ́ sẹ́yìn mo notice pé tí mo bá ń sọ àwọn ọ̀rọ̀ kan tó tako aspiration Radionic ṣe ni àwọn èèyàn máa bú mi. Wọ́n lè rò pé bóyá mo ní personal hatred against the Radionic ní ṣùgbọ́n mo mọ̀ pé tí àwọn gẹ́gẹ́ ni mo ṣe tí gbogbo arákùnrin ọ̀yọ́ ni mo ṣe máa dẹ̀ fún yín reason lẹ́nu. Ǹjẹ́ mo rí pé Radionic is an apologist. Ní tí wọ́n ń pè ní apologist lédè Gẹ̀ẹ́sì ni ẹni tó wà sympathetic to a particular cause. Ẹni tó jẹ́ wípé kìí tún gẹ́gẹ́ ní ṣe aburú yẹn o, ṣùgbọ́n ó wà sympathetic sí àwọn aláburú yẹn débi wípé àwọn tí ń ṣe aburú yẹn tí àwọn èèyàn bá ń kẹ́rù wọn tàbí bóyá ọwọ́ pálábá wọn ségi tí àwọn èèyàn wá mú wọn inú rẹ̀ ò ní dùn wípé ọwọ́ pa wọn. Sẹ́yìn mọ̀ pé àwọn Yorùbá pé agbékúlájà ò dalè bí ẹni tó gbà á lè lọ́wọ́ ìgbé pamọ́. Ètí mo yóò yẹ yín Radionic is actually not doing bad but ó wà sympathetic apologist àwọn tí ó ń ṣe aburú ni. Màá sì rìn létí nǹkan kan lónìí. Tí ẹ bá rántí ìgbà kan tí bàbá kan ti ń pè ní Bùnmi tí ó wá sí ilẹ̀ Ìbàdàn láti apá òkè ọya àbá òun ti mú bí kankan fọwọ́ báyìí kíní kan Bùnmi ní ẹ pè ó wá sí Ìbàdàn bíi tí àwọn èèyàn sọ wípé àwọn ọ̀fẹ́ wéyìí nínú Ìbàdàn kankan orí bá kan àwọn kankan ǹjẹ́ ìmọ̀ wípé Radionic wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ ẹ̀yin ò ní mọ̀ Radionic wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú because fáàtì wulẹ̀ tí ẹ ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ wípé apologist àwọn tí ń ṣe aburú wípé gbogbo àná la mọ àwọn ọ̀rọ̀ kóríyá kórí fún bàbá yìí máa ń sọ gbé àwọn agbésùnmọ̀mí lẹ́yìn ní apá àbí tó ti wá ìyọ̀nà apá òkè ọ̀yà so fún bàbá yìí láti wá sí inú irú ìpínlẹ̀ tiwa tí gbogbo olórí tẹlẹ́nu ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pé àwọn ọ̀fẹ́ rú eléyìí nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n wá jẹ́ wípé ẹni tí ẹ̀yin wá ń fojú ẹni réwù yóò wá wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ Radionic wà lára àwọn tó lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ náà wọ́n máa jẹ́ pé ní ọjọ́ àdéhùn ìpàdé àtìlẹ̀kùn wọn ń ṣe ni. Àwọn ò jẹ́ kí àwọn èèyàn láǹfààní àti ya fọ́nrán ní tààrà so but nínú gbogbo ẹ̀ náà a tún láǹfààní àti rí àwọn fọ́nrán kan gbà so ṣẹ́mọ̀ tẹ́mi bá wá ń sọ̀rọ̀ torí pé mi ì fẹ́ sọ̀rọ̀ yìí mi ì fẹ́ sọ ṣùgbọ́n nígbà tí mo rí wípé ìrànlọ́wọ́ tí mò ń ṣe fún gbogbo ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí dájú wípé ẹ fi apologist agbésùnmọ̀mí ẹ fi ṣe olórí yín mo ti wá rí wípé ẹbí alábàámu fẹ́ mọ̀ ẹ̀dẹ̀bí àná èmi ni àwọn èèyàn kan ń mọ bú lọ́pọ̀ ọgbà àwọn olùkọ́ bóyá mo ní nǹkan kan against ẹni no but because I know him too well àwa mọ̀ dáadáa àti àwọn ìgbésẹ̀ kan tó ń gbé lábẹ́nú nípa àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú jíjẹ́ olùfi ojú àánú wo àwọn olubi ẹ̀dá àwọn olubi ẹ̀dá tí wọ́n máa ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò káàkiri àwọn apá abìkan lókè ọ̀yà so he is an apologist to them that is just the fact but reason tí ò jẹ́ kí n mọ̀ tẹnumọ́rọ̀ ìlú ojoojúmọ́ ni wípé kó mọ́ dàbí ìgbà tó jẹ́ pé mò ń sọ̀rọ̀ tako nítorí aspiration rẹ̀ tàbí bóyá nítorí ambition rẹ̀ no it's not even a threat it's not a threat kìí ṣe ẹni tó lè dìbò wọlé that's just the fact and to ẹ̀yin tí ẹ̀ ń retí collation pé bóyá ní last minute bóyá tí collation bá wáyé nǹkan ẹ jẹ́ kí n sọ fún yín ẹni tí tíkẹ́ẹ̀tì tó wà reasonable bá wà lọ́wọ́ ẹ̀ ni wọ́n máa fi ṣe olórí collation ẹni tí reasonable ticket bá wà lọ́wọ́ ẹ̀ àwọn bàbá Ládọjà fi Ṣèyí Mákindé ṣe olórí collation wọn lọ́jọ́ sí nítorí pé reasonable ticket wà lọ́wọ́ ẹ̀ ni ẹni tí reasonable ticket bá wà lọ́wọ́ ẹ̀ náà fi ń ṣe olórí collation tí ẹni tó jẹ́ wípé ìbò tó fẹ́ dì yẹn bóyá bíi 60-40 níbo ni ó jẹ́ tí àwọn èèyàn ti ń wò pé tẹ́ni yóò bá tiẹ̀ jáwé olúborí o bíi gbákejì ni ó jẹ́ nǹkan irú ẹni bẹ́ẹ̀ irú tíkẹ́ẹ̀tì yẹn náà máa fi ń ṣe olórí collation kìí ṣe ẹni tí tá bá fẹ́ lo ẹgbẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ gan wọ́n kàn wulẹ̀ já ẹgbẹ́ yẹn gbà wọ́n ó lò wọ́n fún ní nǹkan mìíràn tàbí kí wọ́n ti yọ̀ǹda rẹ̀ gan kọ́ máa lé ọmọ bọ́ọ̀lù rẹ̀ lọ so ẹ má fi ọkàn sí ọ̀rọ̀ collation rárá collation tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe collation gan wọn ò lè lo òun lórí collation wọn ò lè lo láti head collation because tíkẹ́ẹ̀tì tó wà lọ́wọ́ ẹ̀ ò wúlò náà so lè fi débi kankan nù tó gbé dání ni kò lè fi débi kankan so kò ń ṣe pé bóyá torí pé bóyá ẹni tó gbé dání àbí tó fẹ́ ṣe ni mo fi ń sọ̀rọ̀ against or anything no it's not a threat in any way it's not a threat láti ìjọ tó ti wà nínú ẹgbẹ́ end of the year party tó kóhun ṣe èèyàn gidi wo láti inú ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tó fi ẹgbẹ́ ti ẹlẹ́ lọ darapọ̀ mọ́ so ní tí wọ́n ń pè ní tẹ́lẹ̀ ń pè lẹ́gbẹ́ òun ni pé kí orí èèyàn kó orí èèyàn gidi darapọ̀ mọ́ ní tó ń ṣe láti inú ẹgbẹ́ tiwọn transfer windows ti open láti bí 4 months nsìn so ká máa gbọ́ pé èèyàn kan tó gidi o láti àgbọn ibì kan nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ wá tiẹ̀ kó nu ẹgbẹ́ tiẹ̀ ó darapọ̀ mọ́ ẹgbẹ́ rẹ̀ so that means you are not a threat so I'm not saying this means sọ ilé yìí láti tako for his ambition or anything no ọmọ kan fẹ́ jẹ́ kí ẹ mọ èyí tí jò tọrọ apologist ni
apologist ni irúfẹ́ àwọn èèyàn tí máa ń fi ojú àánú wo àwọn olubi ẹ̀dá òun ni ọmọ rédíò ṣùgbọ́n kò fẹ́ fi hàn báyìí kò fẹ́ fi irú èèyàn tó jẹ́ kò fẹ́ fi hàn báyìí torí pé ọmọ wípé ó lè fẹ́ dàbí nǹkan tí ọ̀pọ̀ àwọn tí wọ́n tiẹ̀ jẹ́ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ òun tí inú wọn ò ní dùn sí so reason nìyẹn tí ó fi ń gbìyànjú àti fira rẹ̀ pamọ́ because tí ò bá rí bẹ́ẹ̀ ni kí ni reason tí o fi ní láti wà níbì kan tí o sì ní kó kámẹ́rà dání bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ kí ni reason tó ní tẹ̀yàn bá ti ń ṣe ní kọ̀kọ̀ téèyàn ò fẹ́ jẹ́ ká yọ ọmọ pé òun ṣe á jẹ́ pé nǹkan yẹn ò dá nìyẹn náà so you are an apologist ó jẹ́ èèyàn kan tí inú tó wà sympathetic sí kọ́ọ̀sì tí ń pa aráàlú lẹ́kún ṣùgbọ́n ó fẹ́ jẹ́ kí a yọ ọmọ wípé ó wà ń bẹ̀. So that means you are not the kind of person tí ayé wulẹ̀ ń rò pé bóyá ọjẹ́ gangan. And once again, I'm not saying this to go against you for your ambition or anything, but the fact remains you are just an apologist. You are an apologist is a cause tó ń pa ayé lẹ́kún. That is the fact. Because for you to have held meeting with someone who is widely known as terrorist sympathizer láti máa hold the meeting pẹ̀lú irú ẹni yẹn and then you now held meeting with that person náà nìyẹn o tiẹ̀ wá lè ní mind láti lè make it public wípé I went to a particular place mo ṣe meeting o ṣe bí tó bá meet àwọn èèyàn ṣe pé o máa post ẹ̀ pé I met with someone today I met with someone today kí ló dé tó yẹ pé nígbà tó o meet pẹ̀lú kíní kan bùnmi láti apá ilẹ̀ àríwá tí o lè post ẹ̀ pé okay I met with this person earlier today o ní lè ṣe now because one náà mọ̀ you know the kind of person you are and I'm not saying this to go against you for your ambition because wulele you are not going anywhere. You are not going anywhere lórí ọ̀rọ̀ ambition because you are not a threat you are not a threat to anybody in Oyo State nínú ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí you are not a threat to anybody so I am not saying this because bẹ́ẹ̀ torí pé wọ́n ti mọ̀ wípé ó ti ní àwọn lára ni torí ẹ̀ ni wọ́n ṣe rán sí ẹnì kankan wọ́n rán mi sí ẹ̀ o sẹ́ni tó rán mi sí ẹ̀ tí ń bá dẹ̀ parọ́ kí n má jèrè ayé kò sẹ́ni tó rán mi sí ẹ̀ that is what the fact remains you are an apologist. An apologist to a bad cause is not good for a society. Is not good yàtọ̀ fún pé bóyá o tiẹ̀ òun lambition àti bóyá òun kò tí ẹ lè bóyá o lambition gan over ambitious ní dọ̀ọ̀la mu but even despite that you are not a threat to anybody can come out anytime and say mo fẹ́ di nǹkan kan you are still not a threat so it's a normal thing and the fact remains you are not a threat to anybody but meeting tó o ṣe pẹ̀lú bàbá onírúurú bíi kankan fọ́bọ́ yìí kíní kan bùnmi àbí nǹkan ní jẹ́ tó wá sínú Ìbàdàn lọ́jọ́ sí ìpàdé tó o ṣe pẹ̀lú bàbá yẹn kí ló tó make it public. Why don't you just make it public kó jẹ́ ká yóò mọ̀ ṣe bí tó bá ṣèpàdé tó bá pàdé àwọn èèyàn ní àwọn ìrìn ẹ̀tọ́ ọmọ rìn káàkiri ṣe pé o máa ń make it public o máa ń post ẹ̀ o máa ń ṣe bá o máa ń ṣàwò kílé tó lè post èyí tó ṣe pẹ̀lú bàbá àbùnmi kíní kan bùnmi yẹn kílé tó lè post ẹ̀ kílé tó lè post ẹ̀ nísìnyí tó fi ní lè post ẹ̀ ni pé you are just an apologist you are a agbésùnmọ̀mí sympathizer but o fẹ́ jẹ́ kí ayé ọmọ irú èèyàn tí ó jẹ́ gangan and what is the point nígbà tí èèyàn bá mọ̀ wípé ntí mo jẹ́ yìí o kì í ṣe nǹkan tí inú ayé lè dùn sí why don't you just change. Why don't you just change and live a better life for yourself instead of supporting àwọn tí ń pa ayé lẹ́kún ẹlòmíì ti di aláìlọ́kọmọ ẹlòmíì ti di aláìlẹ́bí ẹlòmíì ti di aláìlára ẹlòmíì ti di aláìníyà ẹlòmíì ti di aláìní bàbá lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí apá òkè ọ̀yà iná ni so wáyé kọjá pé irú èèyàn yẹn ló máa wá sí ilẹ̀ tọ̀dọ̀ tí wá ń bí tí a wà á bá irú tiẹ̀ nínú irú ìpàdé yẹn ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀ ṣùgbọ́n kò jọ mí lójú ṣá àwọn àgbà ti sọ pé ẹni agbójú okùnrin lọ́pọ̀ ọ̀gbá lè má jẹ ní àgbà so I'm not really surprised but ojúṣe tiwa kàn ní láti rí dájú wípé àwọn tí wọn ò lè dá inú rò tọ́jà wípé ìlànà ibi ìrònú rè má rè ni wọ́n fi ń lò sẹ̀mí ayé ìlànà gọ́gọ́gọ́ bíi ìtàgùntàn a gbọ́dọ̀ máa ṣe sensitization fún wọn ká máa là wọn lọ́yẹ̀ ká máa ṣe àyẹ̀wò ọpọlọ fún wọn pé ibi tẹ́ ń lọ yìí o kì í ṣe ibi tó lè pé yín o kì í ṣe bí ó lè pé yín o though you are not a threat ẹ̀rí pé mo tẹnu mọ́ you are not a threat you are not a threat ipò kẹ́ni gan ò sí nílẹ̀ ipò kánú gan ò sí nílẹ̀ you are not a threat you are not a threat that's just the fact you are not a threat to anybody in this state you are not a threat ṣùgbọ́n despite that náà yí padà stop being an apologist to àwọn tí ń pa ayé lẹ́kún stop being an apologist to àwọn tó ń pa ayé lẹ́kún stop being what do you stand to gain in that what do you stand to gain ọ̀pọ̀ tí sọ ẹ̀mí wọn lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí thousands of people ti gbèkúrú jẹ́ lọ́wọ́ ẹbọra lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí tí ń ṣẹlẹ̀ ní apá òkè ọ̀yà so ó wá jẹ́ nǹkan tí ó yanilẹ́nu tó sì ń ṣe ní kàyéfì láti wá rí i pé irú rẹ̀ tí ọ̀pọ̀ ń fi ojú ẹni rẹ̀ wò wá wà lára àwọn tí yóò mọ̀ wá sympathetic sí irú course yẹn it's very very bad it's very very bad honestly it is very very bad it's very bad it's very bad o it's very bad and you will have to change torí pé nínú gbogbo nǹkan lákọ̀ọ́kọ́ kí nǹkan kan tó wà in existence Ọlọ́run kọ́kọ́ dá wa ká máa gbáyé ni and then yàtọ̀ fún pé bóyá òfin ìjọba gan against ẹ̀ pé kẹ́nìkan kó gbẹ̀mí ẹnìkankan ní abẹ́ òfin Ọlọ́run gan ẹnìkankan ò gbọ́dọ̀ gbẹ̀mí ẹnìkankan òǹkálukú wá láti wá gbáyé tiẹ̀ ni tí àsìkò òǹkálukú wáyé tó láti kúrò nínú ayé tí ọmọ bá tiẹ̀ lọ so why are you now being sympathetic to a cause tó ń ba ẹ̀mí ẹlòmíì why are you being sympathetic sí kọ́ọ̀sì tó ń dá ẹ̀mí ẹlòmíì légbodò tó ń sọ ọmọ dáláì ní bàbá tó ń sọ ọkọ dáláì láyà tí ń sọ ìyàwó náà di aláìlọ́kọ mọ́ so tó kàn ń da lérú tó ń ba ayé jẹ́ tí ń fọ̀rùn ṣe jẹ́ kọ́ọ̀sì yẹn is a very dangerous course so ẹ máa ń láti yí padà àwa mọ ibi tí ẹ sá pamọ́ sí àdèmọ ìgbésẹ̀ tẹ́ ń gbé àmọ́ ìgbésẹ̀ tẹ́ ń gbé àmọ́ irú èèyàn tẹ́ jẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ̀ through my investigation àmọ́ irú èèyàn tẹ́ jẹ́ àwa mọ̀ yín dáadáa ṣùgbọ́n tí mo bá kọ̀ tí mi ò ṣe irú fọ́nrán eléyìí tí mo ń ṣe lónìí ọ̀pọ̀ yẹn ti fẹ́ máa rí bí ìgbà tó yẹ kí mo ní personal beef against ẹni táwọn èèyàn no mo ń gbìyànjú àti save yín ni kì í ṣe nítorí òní yìí kì í ṣe nítorí eléyìí tí ń bẹ́ńlẹ̀ kì í ṣe nítorí ọ̀rọ̀ 2027 àbọ̀rọ̀ whatever no kì í ṣe torí ìyẹn torí ọjọ́ iwájú ni àbá ìmọ̀ ìgbà tó mi pa ní bí ọtí irú àwọn èèyàn báyìí ṣe ẹni tí èèyàn máa fi sípò agbára kan àbí mi àwọn tó bá wà sympathetic sí kọ́ọ̀sì tó ń payé lẹ́kún àwọn tí wọ́n bá jẹ́ apologist sí ipò afẹ̀míṣòfò wọn kì í ṣe irú èèyàn tí èèyàn máa fún láàyè sí ipò agbára kan because the moment tí wọ́n bá ti dé ipò ọ̀hún òun ni wọ́n máa welcome àwọn èèyàn wọn tí wọ́n wulẹ̀ tí wọ́n ti wà sympathetic sí kọ́ọ̀sì
wọn already ṣe mọ̀ ẹ imagine kí ẹni tí ó jẹ́ pé inú rẹ̀ ń dùn sí ikú àfẹ̀míṣòfò kó wá di ààrẹ tàbí kó wá di ipò ńlá kankan nínú lórílẹ̀‐èdè ṣe mọ̀ pé ṣe ni yóò invite àwọn tí wọ́n ń fi ẹ̀mí ṣòfò lórílẹ̀‐èdè àgbáyé pé kí wọ́n máa bọ̀ lórílẹ̀‐èdè wọn kò dẹ̀ ní pay àwọn tí wọ́n jẹ́ aráàlú nínú ìlú yẹn so I'm saying this for future reference mo ń sọ eléyìí fún kọ́kàn wà nílẹ̀ fọjọ́ iwájú ẹ̀ lè kọ́ máa burú mọ́kù wí tiẹ̀ so mo ń sọ eléyìí kọ́ wà nílẹ̀ ni ọmọ rédíò kìí ṣe ẹni tí èèyàn lè fi agbára dánwò that is just because sympathizer ni apologist ni sí deadly cause apologist ni sí a very very deadly cause yes that is just the fact and ìwọ náà tó bá dẹ̀ ní àsìkò ṣẹ́ni tí wọ́n bá pè ní òótọ́ èèyàn máa ń mú nínú àsìkò èèyàn láti ṣèwádìí ni ìwọ náà ṣèwádìí wa rí pé òótọ́ ní nǹkan tí mo ń sọ it's just an apologist is a sympathizer to ikú àfẹ̀míṣòfò bóyá jẹ́ nìyẹn so kò ń ṣe irú èèyàn tí èèyàn máa ń fún ní ààyè láti dé ipò àṣẹ tàbí ipò agbára kan mi wá mọ reason tó fi ń ṣe o mi ìmọ̀ ìdí tó fi ń ṣe irú ẹ̀ because tí ọ̀dà ní ọmọ ẹ̀jẹ̀ tó ìdílé ẹ̀kú ti jìnnà báwo ni mo ṣe máa ṣe ìpàdé àtìlẹ́kùn mọ́lì ṣe pẹ̀lú ẹni tí gbogbo ìlú mọ̀ wípé ọ̀rọ̀ kóríyá ni òun máa ń sọ láti fi gbé àwọn tí ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò láti fi gbé lẹ́yìn so báwo ni mo ṣe máa ṣe meeting pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀ báwo ni mo ṣe máa ṣe meeting pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀ and then tí wọ́n bá dẹ̀ pè é ní public figure tí wọ́n bá ń pè é lẹ́ni rẹ̀ o gbọ́dọ̀ ní tí wọ́n gan fúnra rẹ̀ bá ti mọ̀ wípé ayé ò gbọ́dọ̀ bá ẹ níbẹ̀ kò yẹ kó máa ṣe and as a matter of fact kíní yìí ọ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ you have been a sympathizer to àfẹ̀míṣòfò you have been an agbésùnmọ̀mí apologist for years for donkey years but àwa kan ṣẹ̀ṣẹ̀ láǹfààní àti ṣèwádìí láti ṣe ìwújáde ẹni but anyways it will be much more advisable for you to change for your own good because whatever the case may be ayé ò ní nítorí yín parẹ́ ọlọ́run ò dá ayé nítorí yín ó dá ayé kí ọmọ èèyàn lè gbáyé ni kò dẹ̀ nítorí àwọn tí wọ́n jẹ́ ikú àfẹ̀míṣòfò tàbí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sympathizer wọn kó wá pa ayé rẹ̀ no so ẹ lọ yí padà ẹ change ẹ ní láti change o torí òní kọ́ torí ọ̀la ni o and then fún ẹ̀yin tí ẹ ń tẹ̀lé wọn náà tí ẹ níròrí tọ́jà pé gbogbo nǹkan ti yín ibi ìròyìn máa rí ní ìròrí tí yín kọ̀ọ̀tayọ̀ tí wọ́n bá sọ sí yín lẹ́nu kékeré sọ jáde ṣé bí kọ́ mọ́ bá àdìjà lọ́lọ́run ti dá lára ká ìfún kálukú I'm not even talking about ọ̀rọ̀ yín tó wà lẹ́nu ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 for now I'm not talking about that but I'm talking about humanity mo ń sọ̀rọ̀ nípa ìjọmọnìyàn mo ń sọ̀rọ̀ nípa ìjẹnire mo ń sọ̀rọ̀ nípa ìmọrírì ẹ̀mí ọmọlàkejì téèyàn bá mọrírì ẹ̀mí ọmọlàkejì kò ní mọ wà sympathetic sí kọ́ọ̀sì tó ń fi ẹ̀mí ṣòfò kò ní mọ ṣe ìpàdé pẹ̀lú ẹni tí gbogbo ayé mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí mọ̀ ṣe àtìlẹ́yìn fún àwọn ikọ̀ agbésùnmọ̀mí is that even good ṣé yẹn dáa nílànà tìjọmọlúwàbí gan ṣó dáa so mo sọ eléyìí kí ẹ mú dání sọ àyè lè mọ̀ pé ọmọ abúrúmọ̀kù náà sọ tiẹ̀ lọ́jọ́ kan and this is coming from a place of fact not hatred I do not even have time to hate anybody ní stage tí mo wà yìí òótọ́ bẹ̀lẹ̀ gbọ́ yẹn so it's coming from a place of fact tó bá wù yín ẹ gbọ́ ìyẹn ẹ̀yin tẹ́ ń tẹ̀lé kí ni ó bá wù yín ẹ gbọ́ bó sì wù yín ẹ má gbọ́ ṣùgbọ́n èyí tẹ́lẹ̀ mọ̀ ń bẹ̀ ni wípé kó lè padà pay gbogbo yín because sẹ́rí àwọn tí wọ́n jẹ́ ikọ̀ àfẹ̀míṣòfò àti àwọn tí wọ́n jẹ́ sympathizer àwọn they are heartless people very very heartless wọ́n wà heartless gan wọn kì í ṣe wọ́n yìí ṣe èèyàn tó fẹ́ràn àlàáfíà wọ́n kì í ṣe ẹ̀dá tó nífẹ̀ẹ́ àlàáfíà wọ́n yìí ṣe ẹ̀dá tó nífẹ̀ẹ́ ìgbáyéndẹ̀ra so irú èèyàn báyìí gan kì í ṣe ẹni tí ó yẹ kí ẹnì kankan súnmọ́ that is just the fact honestly but mi ò rí ẹ̀yin ìbú náà torí pé ojú yín ò ti ṣálẹ̀ sí èyí tó jò tọrọ ọbẹ̀ but mo ṣe ń dirẹ́ bẹ́ẹ̀ wájú adáni ayé pé ogun ìgbésùnmọ̀mí kò ní wọlé Yorùbá ìfẹ̀míṣòfò ní gbogbo nílẹ̀ tiwa àti ẹ̀ní gbà torí pé kójú ọmọ rẹ̀. ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí Fọ́nítìkà sọ ẹ̀rí wọ́n ní pé bùn mi Sheikh Gumi náà ń pè ń bùn mi o rédíóníkì gbogbo wa ti mọ̀ wípé Alhaji Oriyomi Hamzat náà rí fásì. I kuku love the way he's doing his things because tó bá ọ̀rọ̀ yẹn bá dé court the way he's doing his thing wípé ọ̀rọ̀ yẹn tó bá ti dé court kò lè ṣẹ́jọ́ níbẹ̀ because kò dárúkọ you can easily say that ṣé mo dárúkọ yín ni ṣé mo sọ kankan ni yeah that's true you can easily say that but then it is very clear that he is the one you are trying to refer to so it's very clear I mean of course you can win it by saying that you didn't mention him but ibi tágbára ẹnìkan pín sí onítẹlómi ti bẹ̀rẹ̀ now ẹ jẹ́ wá lọ gbọ́ nǹkan tí Alhaji Oriyomi Hamzat ti sọ lórí ọ̀rọ̀ yẹn because wọ́n ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán láìpẹ́ ni and a lot of people were talking funny thing kàdé ni everybody are pointing hands at because ọ̀rọ̀ tó clear ni kò sí ọ̀rọ̀ àrùmọ́jẹ àbí nǹkan kan bẹ́ẹ̀ we all know that this person ẹni tó ń ṣe irú nǹkan báyìí is funny thinker so now ẹ jẹ́ lọ gbọ́rọ̀ tí Alhaji Oriyomi Hamzat ti sọ àwa náà máa wá ṣe opinion wa tábẹ́ abala ìrísí lórí ọ̀rọ̀ yẹn so ẹ jẹ́ lọ gbọ́ nǹkan tí wọ́n sọ náà. ẹ kú ìrọ̀lẹ́ ẹ kú dédé àkókò yìí ẹ̀yin èèyàn mi. yes sir. jákèjádò àgbáyé Oriyomi Hamzat lórúkọ mi ìkan nínú ọmọ yín nípínlẹ̀ Ọ̀yọ́ tí ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ẹni mo wó ṣáájú àkókò yìí. bẹ́ẹ̀ni o. ẹ ti mọ̀ kó ṣèlú tó dé. bẹ́ẹ̀ni. ẹ ti mọ̀ ìròyìn tó jẹ́ ẹ mọ̀ nǹkan tó ń ṣe. ìgbà tó ṣèlú tó dé sìn ẹ tún mọ̀
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. nítorí pé ó dé láti wá báyìí. mo rántí pé jíjáde wá báyìí gbẹ̀yìn ó ní ọjọ́ tí mo sọ̀rọ̀ nípa káàdì ìdìbò yes PVC. mo lè dúpẹ́ lọ́wọ́ yín pé níṣe ni ibùdó àwọn elétò ìdìbò láwọn ìjọba ìbílẹ̀ ló kún níjọ́ kejì àti ní ìjọba ìpínlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ló kún fọ́fọ́. bẹ́ẹ̀ni. nígbà tí mo sọ̀rọ̀ nípa káàdì ìdìbò lára àwọn nǹkan tí mo fi dá yín lójú lọ́jọ́ yẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ tó ń dúró de pé a fẹ́ kó dá wa lójú Oríyọmí fẹ́ dìde lóòótọ́ ká tó gba káàdì ìdìbò. mo ní ẹ jáde ẹ lọ gba káàdì ìdìbò Oríyọmí á jáde nítòótọ́ ní agbára Ọlọ́run ló ní ẹ̀mí olódẹ̀ ní gbogbo nǹkan. bẹ́ẹ̀ni. ó máa jáde láti dìbò. ṣùgbọ́n lẹ́yìn nǹkan tí mo wá fún òun náà ni ìkìlọ̀ ìgbẹ̀yìn fáwọn kọ̀lọ̀rọ̀ sí. last warning. ìkìlọ̀ ìgbẹ̀yìn fáwọn kọ̀lọ̀rọ̀ sí. ṣe rí òṣèlú lóòótọ́ wọ́n ní dirty game ni. I don't want to disagree totally, but I want to tell you emphatically that it is not business as usual. ó ti yàtọ̀ báyìí. Anybody that believes so much in propaganda, lies, fallacies, blackmailing, you may not have your way. The instruments for such atrocities may find their way behind the bar, while the real game players will be on the field to play the game, and while the real men will contest and the winner will be announced. And when the winner is announced at the end of the day, you may still be at the back of the bar, while the person you are trying to fight for won't be able to help or assist you out of the predicament you put yourself. My dear brothers and sisters, the bloggers, Facebook users, TikTok users, the ex-handlers, I want to appeal to you all, please. This is coming from the bottom of my heart. I hate taking people up legally, and I don't want to be forced to do that. I am known for what I am for. I've been on the field of broadcasting for years. I have used my profession to save masses. I've used my profession to assist civil servants. I have used my profession to save the vulnerable people in our society. I've used my profession to fight so many battles that I might just look aside. But I took it upon myself and I fought those battles. Not because of political reasons. I never thought of coming into this political stormy water when all those fights came into me. And I decided not to pick my fight because I believe fighting for the vulnerable is serving your Creator. The God that gives you that power wants you to serve Him. And once you are fighting for the less privileged, the vulnerable in society, I believe so much that you are serving that God. I don't want to believe that everybody will love me. I'm not that stupid. I am not that stupid. But I want to convince you that I will have my people while I will have the people against me. My dear brothers and sisters, if you look at the topic of this particular talk, get your evidence ready. You cannot blackmail me religiously. I am a Muslim by religion. That's the religion I chose.
of nobody can change me from being a Muslim, and you can never crucify me for choosing my religion. Religion is a personal thing. And I can never crucify anybody or fight anybody that chooses his or her own religion. My dear brothers and sisters, I've seen a lot. I've heard a lot. I choose silence. I was waiting for those people that deserve my response. But I took up this particular one because the message is not for those people that have chosen the job of blackmailing me as a priority, but it's for those that will come on here, that will call my phone, that will knock the door of my office and say, Oriyomi, leave them, release them, look aside, withdraw the case. Please, talk to them now before the time comes. If I choose not to answer you that time, do not call me names. That strength you want to use to appeal to me, I want you to use those strengths now to appeal to them, to get their evidences ready. The evidence of where I had a meeting with Gumi, get it ready. The evidences of where you see me romancing with those people that are destroying our society in the name of religion, get it ready. The evidences of where you see Oriyomi Hamzat, and you can prove it beyond reasonable doubt that he is a fanatic, please get it ready. The evidences of where I fought Christians, the evidences of where I fought the traditional believers, please get those evidences ready. I am not going to take it easy, and I'm not going to look aside on this. Take me up for what I have done. I hate people lie. And you are saying it as if you are saying the truth. Get your evidences ready. I'm not arguing with you. I am talking to the people, the people that has the power, the strength, that has the control of the law, that they can call Oriyomi Hamzat. Look, Oriyomi, you have to drop this. Talk to them now before I start my own. Because if you are talking to me, you are using another name to replace my name. That person that is telling you that you are saved from the cyber bully by doing that is not telling you the truth. For the fact that people can relate what you are saying to me, you have already robbed yourself. I am telling you the truth. I want this to be put, I want you to put an end to this rubbish now. I want you to put a stop to this rubbish now, because there is limits to how I can look aside when you are tampering with the reputation I have built with very hardworking, persistence, tolerance that none of your family member has ever endured to establish. This is Oriyomi Hamzat. Honestly, frankly, I am not joking. I am contesting. If I'm going to be the first person that will start from the grassroots, if I'm going to be the first person that will believe so much in the grassroots, if I'm going to be the first person that you will see as somebody that doesn't have money, that has never siphoned the people's money and bring it back to them to contest the election and be in charge of the resources of the nation. If I'm going to be the first person, I am ready to. Whatever it takes, I want to serve my people, and you can never prevent me from doing the needful. This is Oriyomi Hamzat. Ẹ wo ṣe rí ẹ jẹ́ kí everybody kó dúró ní ìwọ̀n títì ní ààyè tiẹ̀. Kò kan dandan ká bẹ̀rẹ̀ sí ní mọ̀ try láti máa blackmail èèyàn, ká máa sọ̀rọ̀ bàjẹ́ lórí wọn. Aláàjì Oriyomi Hamzat ti wà nínú géèmù ti pẹ́. Ẹ jẹ́ ká fi gbogbo kinní yẹn sílẹ̀. Tó bá yẹ pé a lé èèyàn wa tá a fẹ́ support, ẹ jẹ́ ká lọ support ẹni yẹn.
ká dẹ̀ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Alhaji Oriyomi Hamzat. Must we keep on talking about this man? This man has been good to everyone. Wọ́n ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n ń ṣiṣẹ́ ribiribi tó yẹ kán ṣe láwùjọ. So why are we now trying to pé àṣẹfẹ́? I don't know. But mo rò pé èèyàn náà ti máa drop opinion yín lórí nǹkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀ yìí, because èmi ò expect pé funny thinker pé wọ́n ṣe máa ṣe irú nǹkan tó ń ṣe yẹn fún Alhaji Oriyomi Hamzat. Wọ́n gbìyànjú, wọ́n try fún wọn. So even if you are not supporting his political party, you should not be now talking down on him. Èèyàn ṣe máa rántí nǹkan téèyàn ti ṣe fún yàn láti lẹ́yìn gbẹ̀yìn wa. Now come to think of it, tí wọ́n bá pàpà jẹ gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ jọ, please, I'm just asking funny thinker, will you be able to do anything in the state? Will you be able to do anything in the state? Ó yẹ ká ro ọ̀rọ̀ yẹn dáadáa, kọ́rọ̀ yẹn kó lè yé wa dáadáa. Ṣé wọ́n lè ṣe anything in the state? Just look at that very well. Alhaji Oriyomi Hamzat tó máa change everything kọ́. Tọ́ èmi ò mọ nǹkan tí àwọn èèyàn máa ń fi ń ṣe báyẹn actually o, because ẹni tí ò ṣe nǹkan fún yàn, you are now saying that the reason why you don't actually support him is because wọ́n lọ ṣèpàdé kan pẹ̀lú àǹtí Bùnmi kan, which is Gumi, tí gbogbo wa náà mọ̀ pé those are the things pé wọ́n lè wá change Islamic. Well, I don't know, you might be right, you might be wrong, and I'm not here to judge, but gbogbo àwọn kìíní yóò necessary. This is political game. Don't let them use you as a tool, and that is what a lot of people are saying. Funny thing, Kajeni continue tell fẹ́ràn because the way he used to talk, and it's not even a minikan. Àwọn èèyàn fẹ́ràn wọn because ọ̀rọ̀ bọ́n ṣe máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀ ní ilẹ̀ Yorùbá, bí wọ́n ṣe máa ń ṣe ọ̀rọ̀. In fact, ara wọn tí Alhaji Oriyomi Hamzat fi like wọn gbà yẹn nìyẹn, tí wọ́n fi fẹ́ fà wọ́n mọ́ra. But then mi ò mọ̀ bí ó ṣe máa ń ṣẹlẹ̀ ṣá. A lot of people just feel that maybe I can't really say much on this, but I believe that gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, tẹ́ ń wo fọ́nrán yìí, mọ̀ pé ọ̀rọ̀ yìí ó yé yín dáadáa, kò ní ìdíkà ẹ̀ṣẹ̀ máa fẹ́nu sọ gbogbo ẹ̀. Ẹ kúkú bá wa drop opinion yín sábàlá àríwísí, kẹjá mọ̀ nǹkan tẹ́yìn rò lórí gbogbo ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, àti ọ̀rọ̀ tí Alhaji Oriyomi Hamzat sọ ni o, àti ọ̀rọ̀ tí funny thinker sọ ni o. Mo sure pé ti máa drop opinion yín. Ẹ wo, ire la máa rí jàre, a lè rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.